Adeboye ní right òun ló ṣe téèyàn bá ṣọ̀rọ̀ sọ ó lórí ọ̀fẹ́ àti ṣe sọ́rí torí ìgbà tó lóun wo gbogbo bíbélì kò sí ibi tó ń kọ́ sí. Then again ó tún fẹ́ mú mi lọ kọlu Adeboye lẹ́ẹ̀kejì àbí lẹ́ẹ̀kẹta lóbi òde ní wórì máa kọlù máa kò ṣe kó ti béèrè kò sílẹ̀ ìtọ́kàn ẹ̀ náà ṣe bí wọ́n lè béèrè question máa tójú ẹ̀ fọ́ gbogbo ẹ̀ mọ́lẹ̀ tójú àwálẹ̀ o torí apology tó yẹ kó ṣe ṣìpọ̀ kì í ṣe yọkan yẹn o. Ó dàgbà tí Adeboye sọ fún mi pé ẹ má dá wòlíì kankan lóhùn ní Nàìjíríà o ẹni tó máa jẹ president yìí Olúwa ò tí ì fi hàn so gba mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ mi ni mo láti dá lóhùn pé you mẹ̀ṣọ́nu what do you know about prophecy you are just a carnal person so automatically the even king yẹn ẹni tó fẹ́ jẹ president ẹ̀ pàpà ti wọ́ọ̀dọ̀ ẹ̀ ó ti gbàdúrà fún òkàn mọ̀ ní oríran courtesan tó wà láti primary secondary tó bá débi kan nílẹ̀ níwì wọ́n láwọn ọmọ secondary school ti wà nínú court wọ́n ṣe dóòfù sẹ́yìn ọwọ́ ara wọn ṣèbí orí ní Delta ní Benin of recent àwọn ọmọ tó fẹ́ lọ sí university wọ́n parí school start wọ́n ṣe prom night wọ́n gbé jeep wọ́n gbé Cherokee wọ́n gbé Lamborghini ti bàbá wọn ti kọ́ wọn lólè láti bẹ̀rẹ̀ ìgbà wo làwọn ọmọ yẹn lè lo ọjọ́ wọn pé ó ní tó bá ti yanu sẹ́yìn ọ̀tá rẹ̀ ogun àwọn ọmọ ìjọ ti ṣe amen ó ní tó bá dẹ̀ tó yanu síwájú progress all the way ẹ jọ sá níbo ló ti rí àwọn ìrọ́kà àbó ti ṣe jẹ́sítà rí báwọn tó ń ṣe tó máa ń dẹ́rìn pààyàn yẹn bí wọ́n ti ṣe rí ní University of Lagos tó kọ́mọ́ máàsì yẹn ẹ jẹ́ kó tún wo mẹ́ta yẹn kó tún padà wá bá wa ṣe sọ́ọ̀rì then kó tó ìkẹrin kí ló ṣẹlẹ̀ tó fi hate àwọn ọmọ Akíndayọ̀ mi kó wá sọ fún àgbáyé so owó tẹ jí ní Lagos owó ti Sanwó-Olú jí ṣé ó fi dálé iṣẹ́ ilẹ̀ bíi ti Tinubu náà ó gbé mọ́ra owó tí Ambode jí ṣé ó fi dálé iṣẹ́ ilẹ̀ náà then ẹnu ọjọ́ mẹ́ta ìfọ́n ní ẹ̀kan nínú àwọn commissioner bíi speaker wọ́n ló lọ dá bọ̀kú lẹ̀ bọ̀kú bí tí wọ́n ti ṣe búrẹ́dì yẹn ti dùn jù. I am a prophet. A prophet is born, but not trained. Adeboye became a bishop after being a professor of mathematics. So kó má jókòó sílé máa ṣeré, ó dẹ̀ rí pé òun lè play game ọ̀rọ̀ Christianity pẹ̀lú Sunday school Bible lesson gbogbo ẹ̀ òun lè fi jẹ́ ó lè jẹ́. For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notification. Wọ́n ní kí àwọn Kristẹni tí àwọn sọ fún ìgbà pé ìwọ tó bá san táìtì o pé ọ̀run àpáàdì ló ń lọ pé àwọn túbà o Bible sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n tí o bá san táìtì ẹ déédéé wàá tún fi rí ìbùkún gbà sí ní ọwọ́ Ọlọ́run ni fún bàbá tó fi jáde tó sọ orúkọ báyẹn lásìkò gbà yẹn àbí lásìkò sí kí ni ẹ̀yin sí ní níbo ni position ti lórí ọ̀rọ̀ tí bàbá Adeboye sọ yìí níbi ọ̀rọ̀ táìtì káwọn èèyàn forí jà wọn kò rí bẹ́ẹ̀ mọ́ ní Bible àwọn òkà bẹ́ẹ̀ tó ni. Èèyàn burúkú ni Adeboye is a carnal person, is a bishop. Level bí tí mo wà lọ́rùn kọ́ l'Adeboye wà. Ipò yóò papọ̀. Láìláì. Ó junior sí mi lọ́rùn. Bàbá Adeboye. I am a prophet. A prophet is born, but not trained. Adeboye became a bishop after being a professor of mathematics. So kó má jókòó sílé máa ṣeré, ó dẹ̀ rí pé òun lè play game ọ̀rọ̀ Christianity pẹ̀lú Sunday school Bible lesson gbogbo ẹ̀ òun lè fi jẹ́ ó lè jẹ́. So yàtọ̀ sí èmi ń sin tí mi ò gbọ́dọ̀ fọkàn ìyàwó níyàwó mi ò dẹ̀ gbọ́dọ̀ parọ́ tí mo bá parọ́ tí wọ́n bá fi vision hàn mí ṣé mo fẹ́ pera mi ní acting prophet ní àbí retired prophet àbí prophet tẹ́lẹ̀ ẹ jẹ́ ká ìpàtẹ́ fún bàbá wa tó wọlé nígbà kan rí wòlíì ni wọ́n. So level àwọn Adeboye lè sọ apology level àwa ò sọ apology ó dàbí ìgbà tá ń fi aṣọ dúdú ya fọ́tò láyé ọjọ́ yẹn wọ́n máa sọ fún ìyá mi ìgbà tó fẹ́ ṣe fọ́tò ní registry wọ́n ní kó máa wo ẹyẹ ẹ má wẹyẹ ẹwẹyẹ ṣé àwọn ló pé ẹyẹ yẹn wá àbẹ̀yẹ ló wá àbọ̀n fìtàn wá. So
Adeboye ní right òun ló ṣe téèyàn bá ṣọ̀rọ̀ sọ ó lórí ọ̀fẹ́ àti ṣe sọ́rí torí ìgbà tó lóun wo gbogbo bíbélì kò sí ibi tó ń kọ́ sí. Then again ó tún fẹ́ mú mi lọ kọlu Adeboye lẹ́ẹ̀kejì àbí lẹ́ẹ̀kẹta lóbi òde ní wórì máa kọlu máa kọ ṣe kó ti béèrè kò ṣẹlẹ̀ tó kàn ẹ́ náà ṣe bí wọ́n lè béèrè question máa tójú ẹ̀ fọ́ gbogbo ẹ̀ mọ́lẹ̀ tójú àwálẹ̀ o torí apology tó yẹ kó ṣe ṣìpọ̀ kì í ṣe yọkan yẹn o torí wọn ló béèrè ń sìn o because after God is Jesus, that's the Son. Then after Jesus is the angel. After the angel, we come again to the prophet. Then what brought about prophet? First, Deuteronomy 8. Deuteronomy 8:18. He said, 8:18, because he said, because you refuse to come to the mountain, I am going to raise a prophet amongst you. Whatever he does says is from me. Then clause kan tó wà ńbẹ̀, if the prophet now tó bá tó wájú ní ìgbéraga tó sọ ọ̀rọ̀ yìí láti inú ara ẹ̀ tí mi ò rán yẹ̀yẹ́ aṣojú yín. Ó dàgbà tí Adébóyè sọ fún mi pé ẹ má dá wòlíì kankan lóhùn ní Nàìjíríà o. Ẹni tó máa jẹ president yìí Olúwa ò tí ì fi hàn. So gbadé mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ mi ní mo láti dá lóhùn pé you mẹ̀ṣọ́nu. What do you know about prophecy? You are just a carnal person. So automatically, the king yẹn ẹni tó fẹ́ jẹ president ẹ̀ pàpà ti wọ́dọ̀ ẹ̀ ó ti gbàdúrà fún òkàn mọ̀ ní òríran nígbà tí ìyàwó ẹ̀ máa gba certificate pastor ó pè ní Abraham èyí tó sọ pé ó ti gbàgbé lọ play video ẹ̀ padà ó lòun wá rí so ẹni tó pè lábrahamu lọ́jọ́ yẹn àṣẹ ti rọ̀ mọ́ láti 2015. So the next president is Bola Ahmed Tinubu. And then, after the election, Bola Ahmed Tinubu won. Is that not so? Yes. So automatically, question to be Deuteronomy 8:18. Olúwa Ọlọ́run rẹ̀ yóò gbé wòlíì kan dìde láàrin rẹ̀ nínú àwọn arákùnrin rẹ̀ bí èmi ò ní kí ẹ̀yin kí ó fiyèsí. That's all. Then kejì. Ó ti wá sọ pé Deuteronomy 29:29 only the hidden thing belongs to the Almighty. Ṣùgbọ́n ẹni tó bá ti fi hàn ẹni tó bá ti sọ tiẹ̀ fún kó dì mú. Then he now said in the book of Amos 3:4-10 only I will never do anything without telling what? A prophet. Then when you look at the book of 2 Kings 3 from verse 4, 5, 6, 7 he said is any musician ṣé akọrin wà láàrin àwọn tó jókòó yìí? Then they now sing. Then the message came. Then when you look at what he said again in Deuteronomy, in 1 Samuel 16, only ènìyàn mi wo ojú, Olúwa ó ń wo ọkàn. Adébóyè lè lálàá. Bó tó bá lálàá àwa náà la ṣe máa túmọ̀ ẹ̀ fún. Wòlíì ló máa gbé lọ́tọ̀. Kò lè lálàá kó mọ̀ túmọ̀ àlá. Wọ́n rí pẹ́lú mi alálàá wọn náà aládìmọ̀ lálẹ́ ní burú gan. Mo jábọ́ lẹ́yìn ọ̀kadà. Gbogbo àwọn èèyàn pélé mi lórí. Okay. Ó dẹ̀ ní ìyá Kàfáyá àti ìyá ṣe mí lóore tó ta àmàlà ní Agége àwọn méjèèjì ló fi ń fọ́ra láàrin ọ̀sẹ̀ tó ń bá sùn so kì í ṣe ìyìn ọ̀kadà ló ti jábọ̀ ò máa lu mágùn ni so ó dẹ̀ ti gùn kò sígbà tí ò ní lù ọrùn mi rántí ará Iléṣà tó lu mágùn nígbà tó lu mágùn tó ní ó ní mi àtàkẹ́ta ló di bẹ́ẹ̀dì òpó bẹ́ẹ̀dì àwọn bẹ́ẹ̀dì olóòpó ayé ọjọ́ yẹn ló dì í mú olóhùn ti ta ẹ̀ méjì bọ̀ tó ní tàkẹ́ta ìgbà tó máa ti lórí pé kò tàkẹ́ta kan ní pé òun bì ó dẹ̀ bì ó dẹ̀ ń rẹ̀ ó lẹ́dẹ̀ ń wò mí níran mọ́ ń lọ́ọ̀rẹ́ ni ó ń lọ́ọ̀rẹ́ ni ṣùgbọ́n òun ló ń lérí pé òun ní tàkẹ́ta ó tó ti lú already automatically ìyàwó níyàwó ni ó dẹ̀ ní tiẹ̀ so báwo lọ́nà ṣe fẹ́ ràn ẹ́ lọ́wọ́ nígbà tó ti dalẹ̀ so question tó béèrè ó lè padà wá torí nǹkan tó yẹ kó ṣe sọ́ọ̀rì fún pọ̀ ó yẹ kó sọ fún wa nípa open heaven bóyá àjà ni heaven yẹn ti open bóyá abúlé Ẹ̀gbá ló ti open bóyá Ìkirè ló ti open bóyá Ẹ̀sà Òkè níbi tóun ti dàgbà ló ti open bóyá kó tó pàdé Akíndọ̀yọ̀mí ó yẹ kó ṣe sọ́ọ̀rì lórí ẹ̀ torí heaven kankan ò open
ibi tó jò yìí ti ń wá kì í ṣe ọ̀run o òbí nìkan ló kàn kọrin pé ọ̀run o ọ̀run lẹja ti wá sáyé kì í ṣe ọwọ́ ọmọ ènìyàn ọ̀run lẹja ti wáyé ìyìn náà ibi tó ti ń wá yẹn hailstone yẹn ibì kan ló ti ń wá that's the book of Joshua 10 from 10 to the end ó wà bẹ́ẹ̀ so automatically ó yẹ kó tó ṣe sorry lórí yẹn then ìkejì tó yẹ kó ṣe sorry ọjọ́ tó lọ mú ọ̀pá wá tó na ọ̀pá sókè láàrin àwọn èèyàn tó pọ̀ yẹn ẹ lè gbé fídíò yẹn náà jáde ẹ jọ sà kí ni túmọ̀ ọ̀pá yẹn àbí ó fẹ́ di Mósè ní tòtò bá pé ó fẹ́ di Mósè pé ó fẹ́ la òkun pupa já so bóyá káwa lọ sí ibi tí òkun àti ọ̀sà ti pàdé lẹ́kọ̀ọ́ kó wá wá fi ọ̀pá yẹn kó fi ṣe torí nǹkan tó kó múra wọn yẹn kò bọ́ sí dẹ́nì kẹta kí ló fà Tádébóyè fi mú kóńbù wá sí church tó fi ní káwọn èèyàn máa yarun sẹ́yìn ọ̀tá aṣubú tó bá dẹ̀ tó yarun síwájú wọn máa make progress ẹ̀ẹ́dẹ̀ kúrò lójú kan ẹ jọ sà ṣé àwọn irọ́ wọ̀nyí ò tóbi because he said in the book of Deuteronomy ìwọ ló bẹ̀rẹ̀ question o torí ìgbà tó tún òun ló tún sọ ní when you look at the book of Genesis 47 in Genesis 47:1-10 only this is my father ṣé o rántí pé ọmọ yẹn ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ in Genesis 39:1-5 only the moon and the 11th star bàbá ẹni gbẹ́nẹ̀ sọ̀hún how can the moon and the 11th star wá láti ilé ọba náà ọba àti ìjòyè àbí so ọjọ́ tí ó introduce bàbá ẹ̀ ó wà lọ́wọ́ ọ̀tún ọba bàbá ẹ̀ àtàwọn àbúrò ẹ̀ ní kábíyèsí o ṣé kábíyèsí yẹn ò dé ẹni tó jòkó síwájú ó dọ̀dọ̀ ẹ̀ so àsọtẹ́lẹ̀ àti bó ṣe ṣe nìyẹn then tó bá dẹ̀ tó wá wò ó àìmọ̀ náà ó ṣe ó máa jẹ́ kéèyàn rọ́ọ̀lù wàhálà àwọn wọ̀nyí orí wọn máa ń wú tán bá rọ̀pọ̀ lọ́pọ̀ èèyàn wájú wọn máa ń misbehave ó pẹ̀lú nǹkan tó ń ṣe bàbá Adébóyè ó ń jábọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan irú kọ́ǹbù yẹn ń sìn tó ní kan yarun síwájú níbo ló wà nínú Bíbélì pé ká mú kọ́ǹbù wá sí church báwo ló ṣe lè pín kọ́ǹbù lémi lọ́wọ́ ń bì báyìí àbí kí n ló fáwọn ọmọ ọjọ́ ní kọ́ǹbù èmi ti fárun ti gbẹ́ ṣe máa fi ṣe àwọ̀rí mi ni so àbísà ìwọ ló bèrè question má serious gbẹgbẹjẹ tó ṣe èmi ò torí ọ̀rọ̀ tó fẹ́ ṣe bẹni pé mi ò yọnu sọ o ìwọ fúnra gẹ́gẹ́ mi mo wà mí o so lẹ́yìn tí yẹn kúrò ìtì kọ́ǹbù yẹn ẹ jẹ́ kó ṣàlàyé ẹ̀ dẹ́kí ló wá fà á tó fi lé ó ní tó bá ti yanu sẹ́yìn ọ̀tá rẹ̀ ogun àwọn ọmọ ìjọ ti ṣe amen ó ní tó bá dẹ̀ tó yanu síwájú progress all the way ẹ jọ sà níbo ló ti rí àwọn ìrọ́kà àbó ti ṣe jẹ́sítà rí báwọn tó ń ṣe tó máa ń dẹ́rìn pààyàn yẹn àwọn ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù bí wọ́n ti ṣe rí ní University of Lagos tó kọmọ máàsì yẹn ẹ jẹ́ kó tún wo mẹ́ta yẹn kó tún padà wá bá wa ṣe sọ́ọ̀rì then kó tún ìkẹrin kí ló ṣẹlẹ̀ tó fi hate àwọn ọmọ Akíndayọ̀mí kó wá sọ fún àgbáyé tí àwọn ọmọ Akíndayọ̀mí ò fi nípò kankan nínú rìdíìmù lẹ́nìí kó jọmọ èmi náà rán 10 years ago pé ìjọsà ẹ fún àwọn ọmọ yìí ní ẹ̀tọ́ wọn kan máa lọ ìsí wọn ọmọ gbé jáde Olúwa Samuel gbóhùn nígbà tó wá di 4 Samuel 7 wọ́n ní àwọn ọmọ Samuel wọ́n fi wọ́n joyè bíṣọ́bù ṣùgbọ́n oyè bíṣọ́bù tó ń jẹ they cannot perform then later chapter 8 àwọn ọmọ Israẹli wá lọ bá Samuel pé Samuel lady kan tó ṣẹ̀ wá join wáyé kan táwọn ọmọ ẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ gold lórí ọ̀rọ̀ epo lórí ọ̀rọ̀ kíní yóò bọ́ sí jọ yan ọba fún wa ọ̀rọ̀ familiarization yìí ti fẹ́ pọ̀ jù kó má jọ ọ̀rọ̀ ẹbí nìkan wọ́n yan Samuel ló ń fẹ́ lọ bọ́lọ́hun sọ̀rọ̀ nígbà tó máa bọ́lọ́hun sọ̀rọ̀ láàrin òru the Lord was even telling him chapter 8 hearken to their voice that's verse 4, 5, 6 so automatically then now Olúwa sọ fún Samuel pé gbọ́ ohùn wọn náà fi ọba jẹ fún wọn fi jẹ fún ti fẹ́ that's all so when you look at it then tó bá dúró chapter 4, 5, 6 Olúwa sọ fún Samuel ó sọ fún Eli ó ní Eli ó ní ọjọ́ kan ní Ofini àti Finehasi máa kú one day kéèyàn sọ pé àwọn ọmọ méjèèjì ọjọ́ kan náà máa kú then ọjọ́ yẹn pàápàá àpótí ẹ̀rí àti pẹpẹ ayé máa wọ there is no be confusion Eli ò dáhùn Eli wọ lọ́rùn àwọ̀ ẹ̀bẹ̀ kò bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ nígbà tó tún kúrò tí wọ́n padà wá bá ní chapter 4 wọ́n ní
Hófínì àti Fíníásì wọ́n ẹni ti tí ó mú ìwà dáhùn gbé ó wí pé Ísírẹ́lì sá níwájú àwọn Fílístì ìṣubú náà sì pọ̀ gidigidi. àwọn ọmọ rẹ̀ méjèèjì Hófínì àti Fíníásì wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Màkà lọ. Ó sì ṣe nígbà tí ó dárúkọ àpótí Ọlọ́run ó ṣubú sẹ́yìn kúrò lórí ìjókòó lẹ́bàá bodè ọrùn rẹ̀ sì ṣẹ́ ó sì kú títí tí ó di arúgbó tán ó sì tóbi ó sì ṣe ìdájọ́ Ísírẹ́lì ní 40 ọdún. So question tó béèrè yẹn kàn béèrè lọ́wọ́ ẹ̀. Look at what I've been saying, Dr. Damina. Tó ń sọ lọ́wọ́ sí Damina. Ebe Damina. Question tó ń dáhùn tó ń béèrè lọ́wọ́ àwọn èèyàn lọ́wọ́ sí. Mo ti wà lẹ́nu ẹ̀ láti how many years? Ẹ bi àwọn people yìí. Ibi tó ń ti rí mànáfìkì tó ń ṣe wọ̀nyí. 48 hours with Christ. 300 minutes with Christ. Ṣé ìyàwó Christ ń rọbí náà fi dúró ṣàánú fún Christ ní? Àbí Christ sì wà lọ́rùn? Gbogbo wọn yí jìbìtì lórí àìríṣẹ́. How can somebody be in church on Wednesday when you supposed to be working? How can somebody be in the church on Saturday, on Thursday? Even the Lord said you can go and work. And when you look at what he said in the book of Exodus 20, from verse 10 down, only you shall work for how many days? 7 days. The 8th days is for your rest. Bó wẹ̀ wá church, bó wẹ̀ òfìsì mi lé. But lọ ṣiṣẹ́. And when you look at the book of 1 Thessalonians 4 and 5, then when you look at 2 Corinthians 15 verse 21, then when you look at what he said in the book of Job 3:25, olóde bá wa, ó rẹ̀ wá ná, ó ní níbo ló ti rí tán ti gé olódodo kúrò, ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ibi dé. Idleness wa ti pọ̀ jù. Báwo lèèyàn ṣe ń kúrò láláúsá ní 12 lọ́sàn-án ní Friday kò dẹ̀ tún padà síbi iṣẹ́ ó tún di Tuesday àdàfẹ́ kí ìjọba máa gbèrú sí ẹ̀yìn tó dẹ̀ ti wọ 40 years tó yẹ kó máa lọ́lé tó ti jalè ẹ̀ tó sọ di DG ẹ̀ tó sọ di DG àwọn ọmọ tó wá graduate ní last one everything múlẹ̀ ti pẹ́ kó ṣiṣẹ́ ṣé kó máa jalè kó máa ṣe yahoo yahoo so owó tẹ jí ní Lagos owó ti Sanwó-Olú jí ṣé ó fi dálé iṣẹ́ ilẹ̀ bíi ti Tinubu náà ó gbé mọ́ra owó tí Ambode jí ṣé ó fi dálé iṣẹ́ ilẹ̀ náà then ọjọ́ mẹ́ta ìsọ́n ní ẹ̀kan nínú àwọn commissioner bíi speaker wọ́n ló lọ dá bọ̀kú lẹ̀ bọ̀kú bí tó ti ṣe búrẹ́dì yẹn ti dùn jù nǹkan tó máa kó bá àwọn is diabetes ó ti dùn jù níbo ló ti rí bìrìbìrì flour kó ṣàlàyé jàre when you look at all these things wọ́n máa tàn wá pẹ́ ó dàbí ẹni tí wọ́n lọ rape tó lọ́lọ́run ló gbà ń lọ́wọ́ ẹ̀ bóun ṣe bọ́ bá ṣe lòun lọ́wọ́ ẹ̀ tó ń lọ́lé sígbà tó dẹ̀ di ìparí oṣù kò rí píríọ̀dù ẹ̀ ṣé kò ní bí amrọ̀bà àwọn ọmọ tó wà ń dá àwọn gbogbo first born wèrè mà níwọ̀n àkọ́bí argument tó ń foyún fẹ́ nígbà wọn náà ìkan tiẹ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí sì mo ti sọ 4 years ago àwọn náà ti dàrú wọ́n ti dàrú kò nípa díẹ̀ ìgbà dẹ́yìn mọ́ wọ́n ní ẹ̀ tí ì dàrú ẹ ti lé ìyàwó yín náà lọ́wọ́ níbẹ̀ ẹ tún lọ ṣe ọmọ tó bí fún yín ẹ lọ ṣe DNA. So when you look at all the questions you ask me nǹkan tí àwọn pastor Nàìjíríà fi jẹ̀bi owó tó yẹ kí wọ́n máa san fún ìjọba ní tax ìdámẹ́wàá náà fi san dábàwò ló fẹ́ jẹ́ kí ìjọba lọ síwájú tó ń dẹ̀ fi Rolls Royce 4 Cadillac 4 tàyàn lọ́rọ̀ ní báde ẹjọ́ kí ló fi gbàdúrà fún wọn ṣé ìwo ẹran ni àbí kọ́ọ̀pù tá fi mọ mi kí ló ṣe nínú ayé wọn tó fi di ibi eléyìí then sori cultism tó wà láti primary secondary tó bá débi kan nílẹ̀ níwì wọn láwọn ọmọ secondary school ti wà nínú court wọ́n ṣe dóòfù sẹ́yìn ọwọ́ ara wọn ṣèbí orí ní Delta ní Benin of recent àwọn ọmọ tó fẹ́ lọ sí university wọ́n parí school start wọ́n ṣe prom night wọ́n gbé jeep wọ́n gbé Cherokee wọ́n gbé Lamborghini ti bàbá wọn ti kọ́ wọn lólè láti bẹ̀rẹ̀ ìgbà wo làwọn ọmọ yẹn lè lo ọjọ́ wọn pé. And when you look at Proverbs 3, from verse 16 down, ó ní kọ́ ọmọ rẹ kí ó lè fún ẹ ní ìsinmi ní ọjọ́ alẹ́. Ọ̀nà wo la fẹ́ fi rí ìsinmi ní Nàìjíríà yìí sí lọ́wọ́ àwọn pásọ̀, lọ́wọ́ àwọn imam. Ṣebí Lágége 4 years ago, chief imam kan Lágége ọmọ ẹ lọ gbé pamọ́, ó kidnap ẹ.
nígbà tí wọ́n fẹ́ san ransom náà wá rí gbá fóònù Gani ìlélẹ́kẹ̀ òun ló gbé bàbá ẹ̀ pamọ́. bàbá wa lẹ́ẹ̀kan sí. ẹ jọjọ máa gbọ́ jẹ́ ìwọ ló béèrè question kẹ́ẹ̀kan tó mi ò ní kó máa. So it's just very simple. When the foundation is spoiled, what can the righteous do? Because he said in the book of Psalm 11 verse 3, he said it. Then when you look at the book of Ecclesiastes, chapter 3, chapter 4 and 5, then when you look at 10 from 10, ó ní má ṣe bú ọba ní ìyẹ̀wù rẹ̀, má ṣe sọ burúkú nípa ẹ̀, torí ẹyẹ ojú ọ̀run máa gbé lọ sọ fún ṣọ́gbà wa ní Nàìjíríà, àmẹ̀bọ ti pọ̀ jù nínú ìyàwó gọ́vùnà nígbà tí sitting gọ́vùnà tó ń ra jet. Jọ́sà iṣẹ́ wo ló tún ṣe ju eléyìí tààràn yìí? Dẹ́nẹ̀dẹ̀ tó wá sọ pé tó máa ṣe gọ́vùnà Ògùn state, Ọ̀yọ́ state, Èkìtì state, Ondo state, ẹ ti mọ̀ láti inú oyún. Okay, jẹ́ ká máa wòran. When are we going to have the right person on seat? So that's the problem. Thank you, sir.